JDN Radio 101.5 FM, broadcasting for all. Onjalala, onkuriri, JDN Radio, jákèjádò àgbáyé ni wọ́n ti ń jaládùn ẹ̀. JDN Radio. bàbá sọ̀rọ̀ nípa ìlú tó ní ìmọ̀ jù ìlú ààfin ìmọ̀ náà ni ẹ má yẹ̀ wò ẹ̀yẹn ṣáà ti mọ̀ yiri ẹ̀ wò. bẹ́ẹ̀ yín bá fẹ́ ní ìmọ̀ kíkún ìlú ààfin ìmọ̀ náà nìkan náà lẹ́tí lè ní. bẹ́ẹ̀ bá ṣáà ti fẹ́ ní ìmọ̀ ẹ tara ṣàṣà wá sínú ààfin ìmọ̀ láṣálẹ́ tòní kẹ́ ẹ darapọ̀ mọ́ wa ká tún lè jọ ṣe kíni ká tún lè jọ ní ìmọ̀ síwájú àti síwájú sí i. aláàfin orí afẹ́fẹ́ ta láàfin ìmọ̀ number 1 ó tún ṣe bẹ́ẹ̀ ó ti kalẹ̀ sínú ààfin láṣálẹ̀ tòní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ wípé aláàfin afẹ́fẹ́ náà ni òun náà ní ọmọ bá yín kó àwọn ìmọ̀ ọ̀hún wá lóní kọ̀sẹ̀kọ̀sẹ̀ láṣálẹ̀ tòní tá sì máa já lulẹ̀ fún ẹ̀yin ará lé láti lè ní ìmọ̀ kíkún gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ bá ti ṣe mọ́ ń ṣe ẹ̀yin ọmọ ìlú ààfin ìmọ̀. ẹ bá mi tara ṣàṣà kí ẹ bá mi pe àwọn tó kù eléyìí tí wọn ò tí ì mọ̀ wípé aláàfin afẹ́fẹ́ ta aláàfin ìmọ̀ number 1 ó tún ṣe bẹ́ẹ̀ ó tún kalẹ̀ láṣálẹ̀ tòní ìyẹn sí ìkànnì JDN Radio 101.5 FM tó kalẹ̀ sójúlé kìíní òpópónà Joyce bí òkè àdó nílùú Ìbàdàn ibẹ̀ náà nílùú ààfin ìmọ̀ wà o ẹ tara ṣàṣà kẹ́ ẹ darapọ̀ mọ́ wa láṣálẹ̀ tòní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ àjọ máa yiri nǹkan kan wò eléyìí tó jẹ́ pé a lè má tí ní ìmọ̀ kíkún nípa rẹ̀ ṣùgbọ́n nílùú ààfin ìmọ̀ nìkan ibẹ̀ náà láti máa já wa bẹ́tà tá a fi lè ní ìmọ̀ kíkún. aláàfin tún ti ṣe ó tún ti lọ fún ìrìn àjò aláàfin tún ti lọ kó àwọn ọmọ ọ̀hún wá fún gbogbo àwọn ọmọ ìlú ààfin ìmọ̀ láṣálẹ̀ tòní láti lè jọ mọ̀ aláàfin òun náà ló tún dé láṣálẹ̀ tòní sínú ààfin o tó ẹ bá mi pè gbogbo àwọn àgbààgbà lé àwọn ọmọ kéékèèké àti gbogbo àwọn ọmọ tó wà nínú ààfin ìmọ̀ láṣálẹ̀ tòní wípé kí wọ́n tètè wá o ká lè túnbọ̀ jọ rí ìmọ̀ kankan láṣálẹ̀ tòní. ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀ lórílẹ̀‐èdè eléyìí tá a lọ láti lọ ṣàyẹ̀wò láti lọ wo bí nǹkan ṣe rí ń bẹ̀ ká lè ní ìmọ̀ kíkún nípa rẹ̀ ká sì lè já àwọn ọmọ ìlú ààfin ìmọ̀ bẹ́tà káwọn náà lè mọ̀ ìlú ọ̀hún tó jẹ́ pé màá gbé yín lọ láṣálẹ̀ tòní ẹ ṣáà jájọ rìnrìn àjò ọ̀hún kájọ ṣe lóní pápápá nítorí àròjọ mùsùlùkùn. kí láwọn aláǹfààní láti gbéyàwó nínú ààfin ìmọ̀ láṣálẹ̀ tòní. bá a bá ń sọ nípa ibi tó gbẹ jù tó yẹ pé kò sí omi eléyìí tó lóyìnbó ń pè ní desert ìlú kan wà tó jẹ́ pé
bàbá ń sọ̀rọ̀ nípa ìlú tó gbẹjù lágbàáyé tó jẹ́ pé bàbá ń sọ̀rọ̀ nípa omi ní ìlú ọ̀hún tó jẹ́ pé ìlú ọ̀hún ló jẹ́ pé desert ni ìlú Atacama ibẹ̀ náà mò ń gbìyànjú àti sọ. ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ìlú Atacama yìí ló jẹ́ pé ìlú tó gbẹjù lágbàáyé ni. ìlú Atacama tí mò ń láǹfààní àti sọ láṣálẹ̀ tòní ló jẹ́ pé tó bá yẹ pé à ń sọ̀rọ̀ nípa ìgbà tójò ti rọ̀ ní ìlú ọ̀hún kẹ́yìn òjò ti rọ̀ ní ìlú ọ̀hún ó ti ń lọ bí irinwó ọdún ìyẹn 400 years tó òjò ti rọ̀ kẹ́yìn ní ìlú ọ̀hún. nígbà tá a dé ìlú ọ̀hún a ṣe àwọn iṣẹ́ ìwádìí kọ̀ọ̀kan eléyìí tó sì fi hàn wípé lóòótọ́ ó ti tó irinwó ọdún tójò ti rọ̀ kẹ́yìn ní ìlú ọ̀hún. eléyìí ò ń ṣe orí àwọn lásán o òótọ́ ọ̀rọ̀ ni o. bẹ́yìn bá fẹ́ láǹfààní láti máa bá mi bọ̀ ẹ̀yẹ́ láṣálẹ̀ tòní ká lè jọ máa ní òye kíní ọ̀hún síwájú àti síwájú sí i. ẹ̀ṣẹ́ àti tẹ́rẹ ṣàṣà lọ sójú òpó ti Facebook ní ìkànnì JDN Radio 101.5 FM bẹ́ẹ̀ bá ṣàti dójú òpó ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook JDN Radio 101.5 FM máa láǹfààní láti mọ orí kíní ọ̀hún bí mo ṣe ń ṣàlàyé rẹ̀ ìyẹn lẹ́yọ kọ̀ọ̀kan láṣálẹ̀ tòní kọ yóò mú ọwọ́ rẹ̀ àmúlélẹ̀. ó bá sì jẹ́ pójú òpó ti Facebook náà lẹ́fẹ́ darapọ̀ mọ́ mi ti Tèmítọ́pẹ́ Timothy Bólúgbé láǹfààní láti ta ṣàṣà lọ síbẹ̀ náà bákan náà ẹbẹ̀ náà lẹ́ẹ̀tì lè máa gbójú ra àyẹ̀wò mi lóní back to back. ìlú Atacama yìí tó jẹ́ ìlú tó gbẹ jù lọ lágbàáyé. ló jẹ́ pé ó gbẹ jù lọ́nà 50 ó lé tá bá ń sọ̀rọ̀ nípa ti ìlú tó gbẹ jù ti Death Valley tó wà nílùú California. ṣe rí ìlú tó gbẹ jù tó Death Valley tó wà nílùú California yìí ló jẹ́ pé ó kéré sí ti Atacama tá à ń sọ yìí. ìlú Atacama ló jẹ́ pé ó lé ní ìdá 50 sí ìlú ti Death Valley ní ìlú California. wá sọ̀rọ̀ nípa ohun ọ̀gbìn ní ìlú ọ̀hún lápá àbìkan ní ìlú Atacama ló jẹ́ pé kò tiẹ̀ sí ewéko kọ̀ọ̀kan nítorí kíni nítorí bí nǹkan ti ṣe gbẹ tó lápá abẹ́hùn ẹ̀yin náà ti fòye bá mi lọ ẹ ti mọ̀ wípé kò sí ìlú tí nǹkan gbẹ ní agbègbè rẹ̀ tí nǹkan lè wù ṣùgbọ́n láṣálẹ̀ tòní máa jẹ́ kẹ́ ẹ mọ̀ bẹ́tà lórí àwọn nǹkan kọ̀ọ̀kan eléyìí tó yẹ kó ń yani lẹ́nu ní ìlú Atacama. Such extreme climate is because it is sandwiched between the Andes Mountains and the Chilean coast mountains, blocking moisture from the Pacific Ocean, resulting in almost no precipitation here. wípé kò sí ohun tó ní ẹ̀mí tí kò nílò omi ṣùgbọ́n ní ìlú Atacama a rí àwọn ohun ọ̀sìn kan eléyìí tó jẹ́ pé bí ìlú ọ̀hún ṣe gbẹ tó wọ́n sì wà ní ìlú ọ̀hún tí wọ́n sì ń ṣe gẹ́gẹ́ bí ohun ọ̀sìn ẹ̀yẹn ní ìlú ọ̀hún. àwọn ẹranko kọ̀ọ̀kan wà ní ìlú ọ̀hún tó jẹ́ pé bí kò ti ṣe sí omi tó ní ìlú ọ̀hún wọ́n sì ń gbé ìgbé ayé. àwọn ẹranko wo gan mò ń gbìyànjú àti sọ. ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ọ̀pọ̀lọ́ kan wà ní ìlú Atacama Atacama toad náà ní olóyìnbó pé ṣe rí ọ̀pọ̀lọ́ yìí ló jẹ́ pé bí nǹkan ṣe gbẹ tó lápá abẹ́hùn ìlú Atacama náà lẹ́tí lè rí. àbá wọn sọ̀rọ̀ nípa iṣẹ́ ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ science.
ṣẹ́rí bí ojú ọjọ́ ìlú Atacama yìí bí ó ti ṣe rí ló jẹ́ kó máa ń fún àwọn tí wọ́n fẹ́ rìnrìn àjò lọ sínú inú ojú òfurufú ẹ̀ wọ́n ń fún wọn láàyè láti lè ní ìfọ̀kànbalẹ̀ nípa inú ojú òfurufú eléyìí tó ń lọ nítorí kíni ẹ̀rí ojú ọjọ́ ìlú Atacama yìí ló jẹ́ pé kò ní ìdènà kankan gbogbo rẹ̀ náà ló mọ́lẹ̀ kedere ó sì wáyé pé látàrí eléyìí bí kò ti ṣe ní ìdènà kankan gbogbo àwọn arìnrìn àjò lọ sí ojú òfurufú wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ wọ́n máa ń gba ojú òfurufú tìlú Atacama wọ́n gbà lọ ìyẹn láti lọ wo bí nǹkan ṣe rí lójú òfurufú ìyẹn tẹ́lẹ̀ yìí wọ́n pè ní space. It is the Atacama Desert in Chile. This desert is located on the west coast of South America and covers an area of about 105,000 square kilometers. The uniqueness of the Atacama Desert lies in bàbá wọn sọ̀rọ̀ nípa space yìí ìyẹn tójú òfurufú yìí ṣẹ́rí nǹkan kan eléyìí tó máa ń fà á táwọn arìnrìn-àjò ojú òfurufú tí wọ́n fi máa ń lọ tí wọ́n fi máa ń gba ìlú Atacama tí wọ́n fi máa ń gbà lọ sójú òfurufú òun náà ló jẹ́ pé ó máa ń fún wọn láǹfààní láti lè ní iṣẹ́ ìwádìí tó dájú láti lè rí pé iṣẹ́ ìwádìí tí wọ́n ṣe ó jáde bó ti tọ́ àti bó ti yẹ láì ní ìdènà kankan eléyìí tí ó sì mọ jẹ́ kán mọ̀ wípé lóòótọ́ iṣẹ́ ìwádìí táwọn ṣe. Which attract global companies to come and mine. Its unique environment is very similar to Mars, making it an ideal place for space agencies such as NASA wọ́n ní ìgbàgbọ́ nínú iṣẹ́ ìwádìí tí wọ́n bá ṣe tí wọ́n bá ti ìlú Atacama lọ sójú òfurufú ọdẹ jẹ́ ń kúrò lápá abẹ́hùn lóní pápápá ẹ mọ̀ pé kò sí ìlú tí kò kí ní àṣà ìlú Atacama náà ní àṣà tó sì jẹ́ pé kò sí ìlú tí kò ní èdè tiẹ̀. àwọn èèyàn agbègbè ti Atacama yìí ẹ̀kọ́ bá a bá ń sọ̀rọ̀ láti ìgbà tí wọ́n ti ń gbé ní ìlú Atacama nígbà tá a dé ìlú ọ̀hún aláǹfààní láti mọ̀ nítorí pé wọ́n sọ ọ́ di mímọ̀ fún wa wípé àti bíi ẹgbẹ̀rún ọdún mẹ́rin sẹ́yìn ẹgbẹ̀rún ọdún mẹ́rin sẹ́yìn náà ni ìlú ọ̀hún ti wà tó sì jẹ́ pé àwọn èèyàn ni wọ́n ti ń gbé nínú ìlú ọ̀hún láti ìgbà tí wọ́n ti ṣe kíni tí wọ́n ti dá ìlú ọ̀hún sílẹ̀ ìyẹn ìlú Atacama. bàbá wa ń sọ̀rọ̀ nípa èdè ìlú Atacama gẹ́gẹ́ báwa ti ṣe ń fọ èdè òyìnbó àti èdè Yorùbá àtàwọn èdè mìíràn ìyẹn nílẹ̀ yìí èdè Quechua òun náà ni wọ́n ń fọ̀ ní ìlú Atacama èyí fẹ́ gbọ́ èdè yẹn dáadáa èdè Quechua bẹ́yìn bá fẹ́ ní òye kíkún ṣáà ti tara ṣàṣà kẹ́ẹ̀kan sí mi ńgbà ń bá parí láṣálẹ̀ tòní. bàbá wa kúrò lágbọ́n ti àṣà àti èdè nípa ti ètò afẹ́ tó wà ní ìlú ọ̀hún gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ pé irú ìlú ọ̀hún ló jẹ́ pé àwọn arìnrìn àjò afẹ́ wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ wọ́n máa ń lọ. bàbá ń sọ̀rọ̀ nípa eré ìdárayá ní ìlú ọ̀hún lára nǹkan tó jẹ́ eré ìdárayá tó gbajúgbajà ìyẹn ní ìlú Atacama òun náà láti rí mímọ́ apá òkè torí àwọn òkè ló pọ̀ jù sí ìlú Atacama nítorí náà ló ṣe jẹ́ ìkan lára àwọn eré ìdárayá tó gbajúgbajà ìyẹn nílùú Atacama. bàbá tún wá tẹ̀ ẹ́ sọ wájú nípa eré ìdárayá eléyìí tó tún gbajúgbajà nílùú Atacama òun náà láti rí. mímáa lo kẹ̀kẹ́ tàbí ọ̀kadà láti máa fi pọ́n òkè ìyẹn mountain biking mímáa lo kẹ̀kẹ́ àbí ọ̀kadà láti máa fi pọ́n òkè ìyẹn náà jẹ́ gbajúgbajà eré ìdárayá tó wà ní ìlú ọ̀hún.
lóní pápápá ní ìlú Atacama náà láṣẹ wá tí máa sì máa jayín kanlẹ̀ fẹ́yìn tẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ní ìlú àfihàn láṣálẹ̀ tòní tẹ̀sí fẹ́ ní òye kíkún nípa nǹkan tá à ń gbìyànjú àti sọ ẹ ṣáà ti tọ́lọ́ ṣàṣà kẹ́ lọ sójú òpó ti Facebook JDN Radio 101.5 FM ẹ máa láǹfààní láti mọ gbójú ranyọ̀ wo bí nǹkan òun ṣe ń lọ lápá abẹ́hùn láṣálẹ̀ tòní ẹ tún lè tọ́lọ́ ṣàṣà kẹ́ ẹ darapọ̀ mọ́ mi lójú òpó ti Facebook Tèmítọ́pẹ́ Timothy Bólúgbé ibẹ̀ náà bákan náà lẹ́tùn máa láǹfààní láti mọ gbójú ranyọ̀ wò mí. gẹ́gẹ́ bí mo ti ṣe sọ ṣáájú ṣe rí ìlú Atacama yìí eléyìí tó jẹ́ ìlú tó gbẹ́jù lágbàáyé ló jẹ́ pé ní àwọn apá abìkan ní agbègbè ọ̀hún ẹ lè rí ewéko kọ̀ọ̀kan kó wù ṣùgbọ́n ẹ jẹ́ mọ̀ nǹkan tó yani lẹ́nu ní ẹ̀gún lára báyìí cactus ló jẹ́ pé òun náà la rí ní ìlú ọ̀hún bí kíní bí ìlú ọ̀hún ti bí ìlú Atacama bó ti ṣe gbẹ tó ohun ọ̀gbìn ti cactus ó tún ṣe bẹ́ẹ̀ ó tún wù ní ìlú ọ̀hún èyí tó sì yani lẹ́nu lọ́pọ̀lọpọ̀. Such extreme climate is because it is sandwiched between the Andes Mountains and the Chilean coast mountains, blocking moisture from the Pacific Ocean, resulting in almost no precipitation here. Despite the extreme dryness of the Atacama Desert, a small number of plants and microorganisms still survive here today. ó jẹ́ ibùdó eléyìí táwọn onímọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì tí wọ́n ti máa ń ṣiṣẹ́ ìwádìí. nígbà tá a dé ìlú ọ̀hún wọ́n jẹ́ kó di mímọ̀ fún wa wípé ìlú Atacama yìí ló jẹ́ pé àjọ kan eléyìí tí wọ́n pè ní NASA wọ́n ní ibẹ̀ náà ní ibùdó eléyìí tí wọ́n ti ń ṣe àyẹ̀wò nǹkan kan wò àyẹ̀wò kíni. àyẹ̀wò ojú ọjọ́ ti Mars bẹ́ẹ̀ ti ṣe mọ̀ wípé lára àwọn planet tá a ní Sun a ní Jupiter bẹ́ẹ̀ la ní Mars a ní Pluto ṣe rí Mars yìí ló jẹ́ pé àjọ NASA ibẹ̀ ni wọ́n ti máa ń ṣàyẹ̀wò bí nǹkan ṣe rí nínú Mars nítorí ìkíni nítorí pé ìlú Atacama yìí ló jẹ́ pé ó fẹ́ ní ìfarakínra ó fẹ́ nǹkan tó wà nínú Atacama yìí ló fẹ́ jọ nǹkan tó wà nínú Mars tó sì jẹ́ pé ibẹ̀ ní ibùdó tí wọ́n ti máa ń ṣàyẹ̀wò àwọn nǹkan tó bá ní ṣe pẹ̀lú Mars. bẹ́ẹ̀ látún ní àjọ kan àjọ tó máa ń ṣàyẹ̀wò ojú òfurufú ti ilẹ̀ Europe ìyẹn European Space Agency ibẹ̀ náà ìyẹn ní ìlú Atacama náà ló jẹ́ ibùdó wọn tí wọ́n ti máa ń ṣàyẹ̀wò nípa ti ojú òfurufú. Despite the extreme dryness of the Atacama Desert, bàbá wa sọ̀rọ̀ nípa ìpèsè ní ìlú Atacama kí làwọn nǹkan tí ìlú Atacama ń pèsè gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣiṣẹ́ mi pé kò sí ìlú tí ò kí ní nǹkan kan tó mọ̀ ń pèsè. which attract global companies to come and mine. Its unique environment is very similar to Mars, making it an ideal place for space agencies such as eléyìí tí ìlú Atacama máa ń pèsè òun náà láti rí èròjà ti copper ìyẹn copper production tó sì jẹ́ pé ní ìlú ọ̀hún bí ìlú ọ̀hún ṣe tóbi tó ìlú Atacama ló jẹ́ pé ó ń pèsè èròjà ti copper tó pọ̀ jù nínú ìpèsè ti copper ìpèsè ohun èròjà copper ló jẹ́ pé ìlú Atacama ń pèsè fún odidi ìlú ọ̀hún. Some areas have not had rainfall for many years, and there are even records of almost no rain for 400 consecutive years. Such extreme climate is because it is sandwiched between the Andes Mountains and the Chilean coast mountains, blocking moisture from the Pacific Ocean, resulting in almost no precipitation here. Despite the extreme dryness of the Atacama Desert, a small number of plants and microorganisms still survive here today, eléyìí tí àwọn èèyàn máa ń ṣe lọ sí ìlú ọ̀hún sí ìlú Atacama. Global companies to come and mine. Its unique environment is very similar to Mars, making it an ideal place for space agencies. nítorí kíni àwọn èèyàn máa ń fẹ́ láti lọ wo bí nǹkan ti ṣe gbóná tó lápá abẹ́hùn. ó sì jẹ́ pé ṣe rí bí nǹkan ti ṣe gbóná yìí tó bó ti ṣe gbóná tó lápá abẹ́hùn
ló tún ní ìyàlẹ́nu kan. Kí ni ìyàlẹ́nu ọ̀hún? bá a bá ń sọ̀rọ̀ nípa nǹkan tó lè yìnbó ń pè ní temperature ti ìlú Atacama. ṣe rí bó bá dọ̀wọ́ alẹ́ ló jẹ́ pé bí nǹkan ti ṣe gbẹ tó lọ́hùn-ún ní ìlú Atacama bó bá dọ̀wọ́ alẹ́ bí temperature ṣe mọ́ ń rí ló jẹ́ kó máa ń tutù lọ́pọ̀lọpọ̀. ó máa ń tutù kọjá nǹkan tó èèyàn lè fẹnu sọ ìyẹn bí nǹkan ṣe tutù sí lọ́wọ́ alẹ́ degree Celsius òun náà ní kíní ọ̀wọ́n ló máa ń tutù tó lọ́wọ́ alẹ́ ṣùgbọ́n bá dọwọ́ ọ̀sán ó máa ń gbóná gírígírí ó sì máa ń wọ bíi 50 degree Celsius ìgbà míì ó lè gòkè fẹ̀rẹ̀ ó fò lọ síbi ọwọ́ 64 degree Celsius ẹ̀yẹn ní bí nǹkan ṣe gbóná tó lápá ọbí ọwọ́ ọ̀sán lóní pápápá nítorí àròjọ musolókun ọjọ́ òdúró dẹni kọ̀ọ̀kan. lára nǹkan tí wọ́n máa ń pèsè mọ̀ pé mo ti ṣàlàyé ṣáájú nípa ti kọ́pà ẹ̀yẹn ohun èròjà ti kọ́pà. lára àwọn nǹkan tí a tún rí tán máa ń pèsè ní ìlú Atacama eléyìí tá a ṣàwárí ẹ̀ òun náà láti rí góòlù tẹ́lẹ̀ ìwọ̀n ń pè ní gold. ẹ̀ṣẹ̀ rí góòlù yìí wọ́n máa ń pèsè rẹ̀ ní ìlú Atacama bákan náà. kò wá mọ síbí báyìí nìkan o a tún ní àǹfààní láti mọ̀ wípé nípa bátìrì eléyìí tá a máa ń lò ẹ̀yẹ tí mo àwọn bátìrì ọ̀hún èròjà tí wọ́n fi ṣe bátìrì ọ̀hún ló jẹ́ pé ìlú Atacama òun náà ni wọ́n ti ń pèsè rẹ̀ kí lè èròjà ọ̀hún èròjà ti lithium òun náà ni wọ́n máa ń pèsè ní ìlú Atacama. àwọn èròjà tí mo ti kà ṣáájú yìí ló jẹ́ pé èròjà tí ó máa ń jáde wá láti ìlú Atacama náà ni. ibo wa gan nílùú Atacama tí mò ń pariwo rẹ̀ tí mò ń fọn rere rẹ̀ ibo gan ló wà. fáyín tẹ́ ẹ fẹ́ rìnrìn àjò lọ sí ìlú Atacama. ṣẹ́rí ìlú Atacama ló wà ní ìlú Chile ní apá agbègbè àríwá ìlú Chile. lórílẹ̀‐èdè South America ibẹ̀ náà nílùú Atacama wà o gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí léyìí tá a ṣe tí a sì gbérapá láti lọ síbẹ̀. nítorí ìjọba àsìkò láṣálẹ̀ tòní ẹ jẹ́ kí mi máa ṣẹ́rí wálé. ṣùgbọ́n mo ní ìgbàgbọ́ wípé ẹ̀yin ọmọ ìlú àfihàn ẹ ti rí nǹkan kan gbámú nílùú Atacama láṣálẹ̀ tòní ẹ ti mọ̀ nípa ìlú eléyìí tó gbẹ̀jù lágbàáyé. tó sì jẹ́ pé bó ti ṣe jẹ́ ìlú tó gbẹ̀jù yìí ohun kan tó yani lẹ́nu jù ní pé bó bá dọ̀wọ́ alẹ́ nǹkan máa ń tutù kọjá kà sí nǹkan ó máa ń tutù kọjá nǹkan tó ṣe fẹnu sọ. ẹ wò ó lọ ní pápápá ká má bàa dára wa lágara láṣálẹ̀ tòní nítorí àròjọ musolókun aláàfin afẹ́fẹ́ náà tún ṣe bẹ́ẹ̀ ó tún sáré wálé padà láṣálẹ̀ tòní. tí wọ́n sì ń fi àsìkò yìí kí ẹ̀yin ọmọ ìlú àfihàn mú bí a ti ṣe jọ ṣe láṣálẹ̀ tòní tí gbogbo fi dùn tó fi kán sí. ọpẹ́ pàtàkì ló wá fọbajẹ mi láṣálẹ̀ tòní ìyàn Lábọ̀dé Mákinwá tó ní ìmọ̀ ṣe lọ ọ ṣeun gidi gan mo dúpẹ́ lọ́wọ́ rẹ ọ̀gá mi o. ọpẹ́ pàtàkì lọ́wọ́